كن إماما كراوي أجرا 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 أولا باتا نبي بيتا نما بي كن إماما عند علوكا ما دي إمامو أما يعني إمامو نيوجي أما وقم مؤذن ولو منعوكا لا داني نيودو لا داني نيودو أين أولا ينين تايدو سوا بابا دي باسي نتوفي توري نيدا جي أدان لوبا لا داني لوبا أما سلاسي مو إيتو يفو بابا لا داني توقو دي ماس تنبالي تنبيرون bayi mamu sese mbele ni ya ule nguwa nani wali yona hoku ilo kwe kwe ya tarasi ita ase ina mba ito wa ipele keta nguti we anani mpe nguwa mba sasi mbele nse we mwa wakpe wala dani anji mamu nko we dea hon era kekwa chonji ta usanyi eba fwe mamu ena ba belong ala fa bima oba dukolo dolo majumai ala mba lui maji seo na ala mba lui ala mba lui mamu neba fun la ilaha illa bamba tu wan se ya wa ben so yigi wan so mo loko ben so ku awon imam ni toro wa ko imam ni ba ando kun la eh ti fun la da ah mara wa fun eh lo sangi da lo ku le kan o ku ka bi 12000 ah e fun ni wa 500 500 e fun la da ni 500 subhanallah e fun la da 500 subhanallah olorun wa si gbogbo ejo pe asan wo ya fun la da ni lati kiyama allah allah gbogbo awon ti ma pe run wa ni jera sari anabi lo wi be o sallallahu alaihi wasallam ina wa to ni jera obin to ba ku toyin toyin ko ni jera te ba gbo mo jade ko nu re a fi pelu laluri allah kini laluri ohun baba lela down iyan ku toyin toyin e wa ki o babo kai aye se ku daru daru in te fi le surprise mi o ku toyin toyin idi kan ni era ko e so bo ba se pe iya to ku yi nkan se ni asiko bi bi omo de o ti to abasiko ti to abi ko yi bayi baba o wa ku ẹ wá rí ipò ọmọ yẹn sì wà láìfù láàrin ọgbọ̀n ṣẹ́jú ẹ tètè sọ pírẹsẹ̀rẹ̀ kẹ ẹ fi rẹ́síkìù ọmọ yẹn. baba àmọ́ yẹn kú látàgọ́ mẹ́wàá àárọ̀ ẹ wá lẹ́ fẹ́ ọpẹ́tẹ̀ lágùn méjì ọ̀sán. àfa yìí yóò bá ló ní àìsàn kú tẹrùtẹrù irọ́ ni níjọ́ ń wà ná ọmọ tán bá gbéjà nínú ìyá rẹ̀ ló kú pẹ̀lú ọpẹ́rẹ́sàn àbí tó kú sínú tán lọ là tajọ kú pẹlú ìyá rẹ tán wá là tán gbé jáde wọn fi ń sàfẹ ẹrí ń jọwọ. máa wá yun kìíní sí ọpẹ lẹwọn. yéè máa wá yun kìíní sí kò rí. àwọn alágbá kò ní máa lò bàbá wọn fi ń sàfẹ ẹrí ń jọwọ ni ẹ gbọdọ sí kú tẹrù tẹrù wọn ó lè hu ọmọ rẹ níbẹ bá kú tán. sori pé dọ̀hún náà ni bàbá pé wọ́n búrákẹ́tì ẹ̀ kó hu nísìn wọ́n sùn náà. inú sẹ̀ríà wọ́n ní ẹni tó kú toyún toyún bó lásìkò ẹ̀. bàbá ó pín sí méjì. ẹ sáà wò ó fún sẹ̀ríà. ẹ já bọ̀. tọ́ ẹ pé mùsùlùmí lọ́kọ ìyàwó jẹ́ ẹlẹ́sìn míì tí ò kírun oyún mùsùlùmí wọn bẹnu ẹ ọwọ́ kú toyún toyún ẹsìn ìdájọ́ àkọ́kọ́ ni pé ẹsìn pẹ̀lú ọmọ òun ni. ẹsìn pẹ̀lú ọmọ òun ni. wọ́n ní kí ló dé wọ́n níbẹ̀ inú ìyá rẹ̀ tó ń wà sàárè tì bẹ́ẹ̀ bá wá sìnkú ẹ̀ lọ́dọ̀ àwọn oníṣẹ̀rí à tọ́jà gbẹ̀fẹ̀rí nìyá sẹ́fì gábàsì ìhà ọ̀tún làá fòkú lélẹ̀ kó lè kọjú sí gábàsì ẹ̀ wà kẹ́yìn tiẹ̀ sí gábàsì ìhà òsì ní ìlélẹ̀ yọ kẹ́yìn sí gábàsì kọ́mọ tí ń bẹnu ẹ̀ kó ń lè bá kọjú sí gábàsì. ọlá ọlá. òfin ọlọ́run ni. akẹ́rọ̀mọ̀ ẹni kú toyún toyún oníjàrá sáré alẹ́bí ló wú bẹ́ẹ̀ ọ̀nì mélòó ẹlẹ́karùn-ún ẹni ó bí mọ́tá tí ìyá fòsàn lẹ̀ tó kú ibà jẹ́ kẹfẹ́ ní ibà jẹ́ mùsùlùmí káyì tó kú sínú nífàs. òbẹ́lọ́mọ àlìjẹ́nà ọkọ̀ sì fi ọwọ́ náà. gbogbo àwọn tí ń kàkàlẹ̀ yìí o ọ̀tọ̀ nídájọ́ àlìkí àmọ́ àlìjẹ́nà o ẹnu gíftì la è se fún wọn tí wọn ní jẹ lansari ẹni ó kú sínú nífàs kò ní jẹ lansari. àníjọ dákẹ́ bẹ́ẹ̀ o ni mansatara nẹ́ẹ̀sà fi dùn ya. àwọn aláṣiri tí kò yẹn láṣiri láyé nù tí wọn sì ní jẹ́ nìkan gbọ́.
sinitan sayido suwa in down no ti oni jara sari awon ti ma ba siri yen ti ba siri yen ni ba mo ri ba diga iko ri re nbeun gbogbo yi to da siri yen jera o ni jara kini lataye lo bi o ti jera dohun laye lataye tojutoju oko tin ta siri yawo yo jera yawo tin ta siri oko e o jera o ma tin ta siri baba o jera o tin ta siri afa re yo jera afa te won ma ke o le ma yo jera se o tin pa yawo mo ri di yo jera o se olorun fun yin amen e ba yo ba na muhammad e kan sallallahu alaihi wasallam وقال لقمان ايضا قداكمبه يا بني اني ومامي لا تؤخر التوبه لا تؤخر التوبه نعم ما لو توبه ري لارا مو فيني كاتارا توبه لي كان كاتارا توبه كو كيلي او تو سو دكتور سعيد سوا mo fe ni ka tara tuba le kan awon tin saroye anu won se mi ni o kilode tanu won fi se yi doctor sayidu suba naam mo nsaba so laye gbogbo aye e so ni na ma ban kal qurani abi won se wasi eni tin ba rojo won le to kereju nu yatolo won fi je ni pe ko ni bi ma laye eno mo ni toro laye ah se bi ko ni ku beni eno mo re ni o ni toro beni ejo ma ma le je se ba wi fun gbogbo ni ma saroye lo jare la ilaha illallah won le no mo ro ni toro laye tai bi o ba ti ku yo ma ma le je o ni wo mami la tuakhir tauba ma lo tutuba re lara tete tuba lo ni ma so do lawo tete tuma jo do lawo fa innal mauta yati baktatan iku ma diru gigi fun one time ko un bo yo ka de subhanallah afai baba jaa rajulun okunrin kan okunrin kan jaa rajulun ila umar radiyallahu anhu amin o ba umar o ba sabiki ji sayyidina umar ngba to wa ni hilafa naam faqala iwan so bayi imi na gbe sayidu supa se pore loni e gbe sibe gbe ja asanu eh ila sayidu supa all right faqala li sayidu supa iwan so mu sayidu supa e no oro ni ko le ye ni e takilu a ya amirul mu'minin beru olohun iwo ba orin fun gbogbo aye beru olohun kai beru olohun beru olohun ya amir aswara ya amir aswara beru olohun larubawa re oburi oburi beru olohun itekilo a beru olohun beru olohun akoko oro bokunrin ti gbe ekunrin enikan be legbe umaru faqala lahu rajulun min alqawmi ina won ajo ah atakunu li amir almu'minin itekilo a won so fun asaju esin bo ti to yi ah alase odidi oba won so gbe beru olohun ko beru olohun ah naam bo ti wibe faqala la umar umar wada da'u file ah kilo si e joko yo da'u file fal yaqulha li allah fal yaqulha li joba me soro olohun je ko ba ni soro olohun mi o gbon tan nay mama qala gbogbo ti sin so ni man da la e to da ni wi summa qala umar umru na wa so bayi la khayra fiikum oh afai la khayra fiikum iza lam taquluha kosore laarin gbogbo eyin ijo te n ba n tele sayidu suba te ba le so fun olori pe beru olohun te ba le so kai ori ko ja saju e wa n beru abi tori to gba lowo e kai ni oja du eleyin o le ba wa tori nkan meji ojo wa loju baba owo ateli o ni tora ni le wa ah ni won le wa ben afai baba ami te ba le so fun ten ten le pe beru olohun ekuko e ba soro olohun ni se na omo ni so yi ben karamallahu la khayra fiikum ajakum ka koyin jo ni kusori laarin yinu idha lam taquluha be ba ti le ma so bayi fun mi wala khayra fiina kusori lara wa na kusori lara wa na idha lam nakbalha minkum ba ba ti le gba wa si lodo yi allah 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 Saidu suwa inda yin lohun ko gbon kan mi o fori si wa si laye o fi jo ka wure o fi jo ka wure Dr. Zikiru Ayinde Barista rahimahullahu ta'ala amen o fi jo eni abalajo ajo tan ni eni abalajo ajo tan ajo ju
ah ojo ba dis ta fun ah o ti poju o ti poju kan o forin se wa si won bi won po mo rin ni ta si bo ko da ma mi na mo won ko kan lo n ba ki akiramu kun allah ko je me te bi like ku bo yawo mi ni sugba o feran sugba egan all right emi gan ni o fe mi fe sugba mi yes o fe mi ni kan ni bo ni o bi sugba mi si o ba fe lo mi ran o le tun ju te mi gan lo ko asi ni n ti mo n ko bu yawo mi omo na re omo lomo na re o sonu sheu omo lomo na re eja ya loni maya peke nkan omo lomo na re ero peke fun olumadire laarin asha all right ori lo yo ma o ye ba mi pata tori gbe o kedi ti lo so ma da janaku o doctor suwa no bo se ori niyan qala aliyu radiyallahu anhu amin salasun mubiqatun ayyakum allah akramakum alkarim salasun mubiqatun mubiqatun in kameta ima ko paro bayan ni dakun ma gbo o le ma se o gbo won te gbo won ma ara to ko ba won re o to ko ba won la so yi elomi wa nta won si gbagbe ko si ku elomi be laye o si di nigbati won gba kuro la ulai ti ku subhanallah se bo ti ku mi alakoko alikiburu igberaga igberasale ah saidu suba oni oni simani oni beni awan bi kanjo ni beni lodo awan mama man loja ko beni ibodija beni mbe mo ti so pe ah gbogbo yin omo mi le se lagbara olodum ìlọ ní òun sọ ní ṣe bàbá àwọn ìlú òbí mo sí abúrákẹ́ẹ̀tì ẹ̀ ọmọ dáadáa nù yí ọmọ wa ni ẹ̀ ń lọ́ta gbogbo yín mo sì máa dí ayé lágbára ọlọ́run àwa dá dúró lè ẹ̀bẹ́ ẹ̀kọ́ ó ti rí nù kò sẹ́ni tí wọ́n lé bá wínú yín lágbára ọlọ́run àfẹ́tọ́ wa lánàá ṣàgbàlù kùránì lókun bẹ́ẹ̀ bá ti ṣàgbàlù kùránì alikiburu gbéraga fa innahu hatta ibilisa min martabatihi min martabatihi igberaga lo ja satan boko mi ko to wa kai o ti ni ma to gbogbo nkan lo ma to gbogbo nton ba bu yen te ba gbe ba fa ba le gberaga ju yo jabo o pada je ni ana mo se to si la e so fa fa ni ko mo eni ti o te ko gberaga la yira wa fa kini gberaga lara wa kini nkan o abayi ni wa si ta nse faye eru ma ba baba lela now wallahi mo ka disi kan won pe tira kan ni muktasar al-buhari insha allah be yan ba disi olohun yi ra tira en ti ba wo tira ko lo wo ko ba ni le ko ba ni wa wo ani pe fun ode oh afai baba muktasar al-buhari en ka tira ni baba mo isunkun iyan ba do sunkun be ba gbo olohun ye hm o to ba dali kiyama adi sahih muslim lo gba wa o to be se rin le ni to ba dali kiyama na'am en tono ko mo jade bayi wala afani afani ko bo si Allahu ma bi le pe wa fa agbo ko se wa si agbo ko ni mema o wa o si ri won si fi se wa si lima tori ki lo fi se ati mo to ko ati to nko yan ati wa si tori kini lo pe lila tori re olon ni won ma fo le pe ko afai kazabuta o poro ni o ta'lamta al-ilma owa mimo owa loto o si ri o si nkoyan beni koda o si nkewu o se wa si afai baba li yuqala anta alim ebi wo ba pe yin o ni kon le ko oronu eh oronu kon le yin o in to o fe ka yo wi foko di killer won ti wi won ti yin o la ilaha illallah eh malaka e ko lese kon lese kan ti o ba mo ya gbogbo to gba ye se won ti fi yin laye ti wa ni fa be ti he ni wa igbe he be ni ti an baje si lodo olorun be ni baje si abi ke fi wale ka o ma jise ti olorun subhanallah la ilaha illallah kini ni gara lara wa kini gara wa ma won ni debe ba won yan ba ko ita debe la ke ma ta ni ba nkan le mo la ilaha illallah ko ti yin alaye won la mo ro so so tan ama se o fa innahu hatta hiblisa min martabatihi ayyakum allah on lo ja satan bo igberaga doctor said osuba wala hirisu eleke ti ma pale runu oju kokoro fa innahu akhraja adama min aljannah oju kokoro lo le baba lawa ko lo gba aljannah ibo lo n kilo fa adama ma jesu olohun o fe ko je offense ye o fi ba
lérí fẹ́ǹsì gbàgbọ́ aya ìgò adamasìfò fẹ́ǹsì ọlọ́ jésù ìdùn ó torí obìnrin ó fò fẹ́ǹsì ọlọ́ jésù lànà bí fi ń ké bó sí pé tẹ́kù dúníyà tẹ́kù dúníyà tẹ́kù dúníyà igbó ń dẹ̀ kẹ́rin wọ́n ni wọ́n tẹ́kù nìsa fa ina awọla fẹ́tìnẹ̀tì bani sọ̀rọ̀ ilẹ̀ káyọ̀ ti fi nìsa. àgbàkù tọ́kọ̀ sẹ́ sábà rẹ̀ sẹ́ ẹ̀ lálàyé arúbẹ́ni gbogbo àwọn ìṣẹ̀yìn tẹ́sán àgbàkù ní oníjì múra rẹ̀ àpá kéèkì tẹ́lẹ̀ mi ò rírí ìsìndì sí fún ẹ̀ ìtọ́ tẹ̀tẹ́lẹ̀ mi ò rírí ìbàdí tẹ́lẹ̀ mi ò rírí àfa ẹlẹ́bí àti yíjẹ́ ìtìrọmọge ìtìrọmọbìnrin ìtòsòrò ń dọ́bà yìí rí sori bá àwọn ọmọbìnrin tí ń tẹ yí ò ní wù mí àgbàkù lọ́sọ̀ọ́sọ́ sí o. wala hirisu ojukokoro fa innahu akhraja adam min aljannat allah on lo le ale bi adam ko la aljannat la ilaha illallah o de meji ti ma pa lerun e so jukokoro ni wa e da ko ni wa ni e wa ma be ba so jukokoro e lo so jukokoro be ru olohun be ru olohun ni aye so jukokoro aye wala hasadu eleketa ni keta keta ma pa lerun kero kerun yan nu afai fa innahu daa bun adama ila qatli akhihi kèéta náà ló mú kábílà pa abílà njọ kìíní àná kèéta ló mú pa tiẹ̀ ó sì wá fáyìn ju tèmi lọ ó sì wá máa ṣe jèmi lọ kèéta náà lọ bá àwọn ọmọ níbi adamata para wọn njọ kìíní àná ra àìtú dáhà àfáàyí ẹyin tẹ̀ ń tẹ̀lera yín kí ẹ má ṣe kèéta ra àìtú dáhà ṣáídì òṣùpá bàbá ní kèéta rẹ akọrin ni ọ ọba sì ni ọ. ẹjọ́ ayọ̀ tẹ̀gàn fún òbí jàmbá mẹ́bẹ̀ ká parí ẹ̀. ra àìtú dáhàrà. bàbá ní tàn ó tà sí ní sẹ́lọ̀n lára rẹ̀. rasidi ayede akọrin ni ọ. akọrin ni ọ. mẹrẹgẹnu. bẹẹni. kìlówí. ọba. kìlówí. ra àìtú dáhàrà. bàbá ní tàn ó. tà ní tàn ó. àfáàyí. bàbá. ajibola pàṣẹ akọrin. olórin ni. bàbá ní sèkéta. bàbá ní sèkéta. ra àìtú dáhà. bàbá ní tàwọ́tà ní sèkéta obèsèré akọrin ni. ra àìtú dáhà. bàbá ní tàwọ́tà ní sèkéta taikọrẹ́nsì akọrin ni. ra àìtú dáhà. bàbá ní tàwọ́tà ní sèkéta wàsíwáyìndé akọrin ni. ra àìtú dáhà. bàbá ní tàwọ́tà sì ní sèkéta moritonda akọrin ni. ra àìtú dáhà. bàbá ní tàwọ́tà ní sèkéta atasọ̀mbọ̀ atawẹ́wẹ́ màlẹ́kà àlùjẹ̀nu akọrin ni. ra àìtú dáhà. mokutali fàyà dúró. bàbá ní tàyíntà sì ní sèkéta sẹfí abdul sẹfín aláwo bàbá oko akọrin ni. ra àìtú dáhà. mokun tẹ̀lé fáyẹ̀ dúró. àbá yìí bàbá káwọn akálukọ wọn ní fáwọn sísẹ lọtọọtọ kọ̀ẹ̀sẹ̀dé kọ̀ẹ̀sẹ̀bẹ̀rẹ̀ ìbẹ̀lẹ̀ ayé alásìkò anábì náà kọ̀ẹ̀sẹ̀dé o kálukú ní fáwọn sísẹ kọ́rọ̀ sítánì náà ni kọ́rọ̀ ọlọ́ọ̀ náà ni ọlọ́ọ̀n gan ní ìsìnkú tiẹ̀ ọláwọn tiẹ̀ kẹ́yìn ọláwọn tiẹ̀ kọ̀sẹ̀sẹ̀ mẹ́ àwọn tèmi wà olùdarí gbèsè. mokutali fàyà dúró. bẹẹni. fàlẹ́ húsínù. èyí tí mo bẹ kọ́ ọ mú lọ́wọ́ gbogbo èyí tó jẹ́ olúfinma olúfinma. ṣáìdì òṣùpá. the senator. bẹẹni ẹnu yín gbà bàbá ó sì lẹyìn náà lọlẹ wí. ra'aitu dahara. kẹ́yìn ọjẹ́ fáǹsì rẹ. kọ́ ọjẹ́ fáǹsì rẹ kò ní kò ní gilẹ́tẹ̀ lómi. ra'aitu dahara. ẹ bá tún sẹlẹ̀ bẹẹni o. bàbá baálé yìí magaji adala mọ bẹẹ sàpèjúwe ni o bàbá wa olótù kápẹ akọrin náà méje mọ wá jẹ fáǹsì olótù ó yẹ kí n lè sọ pé magaji adala akọrin ni àmọ fáǹsì olótù lè mí. èyí tọkọrọ rẹ nísìnyí o fáǹsì pàṣọ ni o tí ṣe kí lè ń pè pasuma ni o àwọn tọ́lá jẹ́ pasuma ò mú ni àtọ́jẹ́ ṣáà yíyọ ṣùgbọ́n ò mú ni rẹ kọ. ìbẹ̀ǹbẹ̀ o. ó wà mẹ́ẹ̀ mọ kàwá kárí kọ̀ọ̀kan sọ́ọ́rí ń sìn sẹ́ẹ̀rí ẹ̀ ń sìn. ẹ̀yà
wala hasadu keta fa innahu da'a bunna adama ila qatli akhihi inshallah on lo gbe mana bi adama te po ma yare jo kini ani la ilaha illallah e fara bale masaro ye ma masaro ye ariwo ko keta olagbara kuko olagbara gan ra'aitu dahara mba do lohun na'am no problem baba je ti mi o dara olodun ba salukun kali kiamo fun wa amen baba wa se wa sin lori kan to para sagege ati ni kutonu won pera mo dara si meta ni won se wa si mewa ni lori inshallah mewa elekeji o se lagege mewa eleketa o lo se laja se kutonu inshallah awala ma ajan si fun le be eh eh ni npe lo ke pe o ke nikan o eh ah omo bi tin di in pe lo se jama n gbala yi mawo mi niran baba ba wa si ni bi olodun dakun mawo mi niran ma panu re ma tori oro mi olodun ma se dake o ti e lo ma panu re ma tori oro mi olodun ma se dake gbogbe ni ti se bi le mi iwo ma won awon to wa subu mi wo ri won eni ti o fe re fun mi olodun dakun o fi won re eni gegun fun mi dakun kire jina si wi ga wi gbi nto fe wi eh olohun ma wo mi ran ma panu re mo ntori oro mi baba ma se dake mama panu re mo ntori oro mi baba ma se dake all right gbogbo ni to sa mi le mi iwo mo won gbogbo ni to wa subu mi wo ri won eni ti o fe re fun mi oluwa da ko fi won re eni to gegun fun mi oluwa kire jina si Sheyifun mi Olorun mi Sheyifun mi Olorun awon lohun ka re mo pe sowo e ma sani mi awon to tara mi sore fun delegun mi won soro baje ngba to ye o ko dupe baba loke da mi lare o bo se to okay ayo lubi da kun jokoro ju ona oba to do ni wa lo sada eleyin teni kan si ma je nikan ko si bo se fe je laye ko le dogba dodo ni kan gbodo ju kan oba sojo ni wa oto asiwa asila raitu dahara mukhtalifa yaduru fala husnu yadumu wala sururu alaju wa baba ko lolotu won dan ilo ni ma fe kaliku mu lole fa ramadan lole farabale pelu ro ti ramadan dr saidu suba won dan jabe ko allah akbaru allah Eh le gboron to bi mani abi Olorun ni gba awon mo yin lenu so njo ton ba mo soro laye Amen Amen Era kan sami dada Amen E bo se ju die si Era ko isaju kinkiri Aso ma ke le ni si Insha Allah Dr Said Osuba Ida ilo Nta fe ka oyo mo lo le Ti kalu ko mo lo le take away Ni pa Ramadan Naam E daku Tori Olorun Ha ah subhanallah Walhamdulillah E lo so adehun. E lo so adehun. E lo so adehun. Dr. Saidu Supa. Inta hilo. Inu ese ti Ola Ferije lodo Olorun aye adehun je kan. Adehun je kan be lo. O sa adehun ko ma mo se iya re lagba gan. Iya adehun lagba gan. Baba. Won dahun. Adebi Muhammad se wa sojo. Sallallahu alaihi wasallam. Ni masalasi re ni Madina. Naam. E wa sunkun masalasi sallallahu alaihi wasallam ah odake won pe kilo sele bayi anabi dake bayi okay ati love you aye ma ko ri na ri yun amo won yi won ko se ala ko latake o se se ti yan waju ti alo ah eyi po ah so mo eji mi ni ah kilo de kan ah era to ja mo bo sele mo ja da yun le o ah Ibi se gbe yi ni. Ra'aitu dahara. Mukhtalif ayaduru. Kilo yi. Oro eji le so yi. Eh. Kilo. Bo. Sai ke zuwa. Oro eji la nso. Ma eji yo. Ma gaji le baba re abe mi lo wa nlori. Eja bo. E ma ja gbe yun de yan yan ja ma se wa si lo. Anabi sunkun masalasi ni Madina. Sallallahu alaihi wasallam. All right. Dr. Saidu Suba, kini pa nabi lekun? Kilo pa lekun? Aya meji. Ayakumullah. A'udhu billahi minash shaitanir rajim.
بسم الله الرحمن الرحيم أدعو أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما ọ ba kun waju re ni faya yi ya ayyuhal ladina amanu lima taquluna ma la taf'alun ya ayyuhal ladina amanu era ko le ri be ti ma be ni ko pe na lima olodun ni gbogbo yin mo mi ni ododo kilode taquluna ma la taf'alun te ma sadehun te ni muse oro te yafa nte ni muse taquluna ma la taf'alun nda nabi sun gusi re o anabi wa arkwa na odake me oni taquluna ma la taf'aluna kabura makitan inna allahi antaqulu ma la taf'aluna kabura makitan inna allahi kabura makitan inna allahi senator dr said osuqua kabura makitan inna allahi ese ti ola foriji lodo olorun owo pupo owo gan kaliko bire leri senator promise yawo re lo nse fun la ilaha illallah kabura makitan inda allah sento promise oko re lo nse fun kabura makitan inda allah sento promise afa re lo nse kabura makitan inda allah sento promise olorun to promise anabi se lo nse kabura makitan inda allah gaga anabi sento waye po se faye se na lo nse kabura makitan inda allah ẹsẹ tó ń wo ni o tó lè bà wẹ jẹ ni o ó lè bà run jẹ ó lè bà yẹ tàbí kẹmọ jẹ o. má látàfó àlù. ó ní kéèyàn sàdéhùn kọ́mọ musẹ. kọ́mọ musẹ. anabi ṣe wá sí tó ń sunkún. ọ wá wọlé ọ̀hún mọ́sálásí. lágbájá ńkọ. láti bí ọ̀sẹ̀ kan àárí. wọ́n ní kò gbádùn mi. ibẹ̀ ń lé kò gbádùn ṣé sàyẹ́dùn ṣùgbọ́n tẹ̀lé mi. ọgbọ́n kan mi kò gbádùn kò gbádùn ni jama baba ti sira bàtà lọsí ẹ tẹ̀lé mi alọ wọn wà lọ àṣẹ ìmáàmù kọ sáyẹn adábì ṣáájú gbogbo àwọn ṣáájú tẹ bí baba lila ti mọ lọ tá a má tẹ̀lé wọn wọn wà lọ baba lila wọn dìbì nùgbò kan sùúrù báyìí ẹnì kò kàn wá ń pariwo nké àwọn kan ní agbọ̀nrín àwọn kan lè sunwó àwọn kan lè kùlù ní. èmi dí ẹranko kan sáà ní dábọ̀ ọlọ́run ni. n kérora yìí. n kérora gan. àwọn sàábé sàpá níbi ó sì gbọ́ yọmọ tí ń wí. bẹ́ẹ̀ sọlọ́láhùn ọ̀lẹ́ bí n ké ara ní ànábì. sọlọ́láhùn ọ̀lẹ́ n sì ń sweat gidi. ó kún bò ó. ìrìn ni wọ́n rìn tẹ́lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí sáré. wọ́n lọ wẹ̀ ẹni wọn nana ebi esi báyìí tọba lọbi kan máa ń fara balẹ ni lila fi ga nke laki lọ ni akẹrin ni nke lọ abubakari wa suma kan sanbi ya rasulilala èèyàn lalọ owó lẹ fara balẹ anabi ne bẹ ẹran kò ti n kéwù èmi ni n pe ọwọ àlọwọ nira kan tó ní di hẹpù mi bọba eku wọn sírò ẹ pé mi mọ pa wọn gbalẹ ọba tẹlẹ anabi wọn sì bẹrẹ lóòótọ ọwọ rẹ méjì o ti wọta kute pampẹ mu n tọrọ n ṣe báyìí anabi náà ṣe báyìí anabi bá bẹ ọlọrun ó ní wọ ọlọrun májò jí mi nìkan bámi lé ẹranko yìí lẹnu lónìí kọ sọrọ bíi tèèyàn káwọn sàábì mi náà gbọ tí ń nába gbọ tí pé ya rasulala mo ti di ẹ tọ fẹni o dẹta kute yìí àmọ́ mo sàdéhùn kalẹ̀ sílé mo ẹsẹ̀ bímọ ní mo á promise àwọn ọmọ mi pé tí mo bá rún jẹjẹ tí mo yó ẹ mú mọ àmọ́ gbádùn mo ti wá jẹ mo yó kí n máa lọ mo kẹsẹ̀ bọ́ta kúté yìí àmọ́ ọmọ ọmọ bá ọba lè sàdéhùn kó dúró dè mí tó ọba yọ mí tán kí n lè sí kàdéhùn fáwọn ọmọ mi tán mo mú gbẹ̀yìn èmi náà promise pé ń padà wá. àwọn sàmì kì ẹranko anabi bílẹ̀ mẹ́ta sọ padà wá ó ní padà wá ó náà tún bí anabi léèrè ṣé wọn náà ó dùn ó anabi ni wàláyé dùn ó ẹranko sọ padà wá ó ní wàláyé wọn padà wá
ana bi tada kutemale baba tule ana ko lo baba se lankula nkulo le o lo tan leyan suba ni ba wa ka yi lambe ana ko de wa kala sari ana ko de wa ki magribi ana ko de wa ki jai ana ko de awon sabi ni ya rasulullah kan ko ngba yi loko kan ah ya e ma ko mo se igbeyawo ni e ba se igbeyawo mi ti o mo binu kin go se kaluku sa toro aye o ka nabi nikan sallallahu alaihi wasallam anabi so be majma o ka su ba gbe doctor saidu su pa eranko de awon sabe tun de wa ba nabi be won gbojo wa fa nabi lati le o ka yi la nbe jo keji eranko de alasari jo keji eranko de magribi jo keji eranko de o tun ki sai anabi tun so be majma jo keta o e ba yu ba nabi sallallahu alaihi wasallam ngba to di ojo keta ti o di ojo keta baba o ka suba tabi agun be wa aro seyin baba oloko ba de ah baba iwi be o ba nabi to jo ko ji ta kute won so be o wo enu ta kute o re je wala ba ilo kini yi o ni won so be mi ba ilo eni tin ji eran yo le ta kute yi won ni kini won mu kale o mu olon ni ile o ro pe mu lo mu nabi kale o o kale kero wi won baba nabi lo mu re kale nabi lo mu re kale eh e mu wa ni e mu kara nabi o ni de anabi didi giveri ni koda nabi mo hmm lo ba gbo nabi laso oh sallallahu alaihi o wa kale wu ke bayi o wa fun gbo gbo nuna nabi wa yo ta bayi subhanallah yo wa fa nabi se ba mera ba mera nabi doctor saidu suba awon sabi bambe ali yo ida anabi ni ki dare bona ko pada ah ah ngba tin sa de se bo wa nbe oni so nabi le emi no dimu anabi ni kai oju re ni sadehun emi mo se to ba dali kere mi lo won bi so seyin olo ma ye so seyin ko di arafa allah makanak olo ma ye olo ma ye re adasi ha awu ba ka ni sumo be so anabi le mi ewu mi ni obu fun mi lorun pa anabi ni ko di be ko di arafa allah makanak olo ma ye ti e na a sa bi ba sun kon la ilaha illallah awu alajule bayi sa wa alajule ke mo ewu mi ti yo to wa nabi gburu yo to wa sin to wa sun kai sallallahu alaihi wasallam inu wa baje o baje anabi la ngo dago kon sojo keta doctor saidu suwa era ko badde era ko ba pada de no se bai no se bai o se se lanku lanku de o wa de anabi ni wolom bo ti ban si to soro nje ta jo so do ni loni na ka man to fa te pe woni mo de anabi bak te ta kudi o ba te se bo pada o te se bo oro wa bere oni ke lojo pe inu ba bi eranko yi lenu re muhammad so gboro wi be won bi mi gigiliji bi ope ah kila de wa kila gbe ti mi ati e so wa won wa so do won do nje o bere ko dijo allah sallallahu alaihi wasallam se mo fon mo fon olojo ti won de mo fon time so wa won wa so do won do o tan ade won wa no to o bere ojo ti won wa mo fon lasiko ti won de ba lo so kan ki n to de se ba so dun kan Allah la ilaha illa allah rasulullah mo ro gbe yan bayi ba nabi lowo be ni sallallahu alaihi wasallam doctor zaid osuga awon sabi re won kini were yi e were ko buruku yi anabi to an be koda ma binu ma bi lo to ibi won je bi awon sabi lo je bi oni mo je bi o ye ki n bere ko dijo ago mele ni o si je sallallahu alaihi ma binu era ko yi ma binu ah o tun bere ko e wa saje nabi muhammad sallallahu alaihi wasallam anabi ni to baba le na era re to la jigbe baba le ni ko baba le mi te ran soro lo eran to soro o ma je si agba ko ele yo e da ku sa mo po kini kan te ran iwile kan kilo wi asunu bi annaka muhammad bin amina sayyid anabi muhammad ma amina qala na'am ah dana mo buyin so e ni nwo si ni nwo sohun eyi ke nwo aye mi ni nwo hun a le je yi aye mi mo wo hun seri tori iwo ti mo ti wo yi ona ba te takute era ko yi emi na ya fi fa nabi muhammad ma lo sallallahu alaihi wasallam lo ba tule be o ba tule bala yi lorun ti to doctor saidu suwa bala yi lorun ala lo bo se to ko fojo ndare ti pe na ku ni o sika de won re tawe eyan tan sa de o da mo se kaluko wo ra le won kaluko wo re en tojo da fun ori ti o fi da fun o ma de won adehun lo ba aye re je
ọbáwọn òbí rẹ sàdéhùn mọ̀ọ́sẹ̀. La ilaha illallah. Ọbọkọ rẹ sàdéhùn mọ̀ọ́sẹ̀. La ilaha illallah. Ọpọ́nmẹ́sì ìyàwó rẹ mọ̀ọ́sẹ̀. La ilaha illallah. Allah akibá. Ra'aytu dahara. Orígbà ìgbà. Mukutali fan yẹduru. Ìmọ̀ tí ń yàwó ni ìgbà. Fala Hosinun. Bẹ́ẹ̀ni. Yẹdumu wala sururu. La Hosinun yẹdumu wala sururu àti dunu. Àti ìbànújẹ́ wọn ni mo lọ títí wọn ma change tag fúnra wọn ni. Wàkọ́dì bàná ti lè mulúkù bí kò sora. Olúfinma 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 sáyidé zuga sáyidé zuga sáyidé zuga wà kẹ́ni bọ̀ tara rẹ. Bọ́lá kẹ́ni bọ́lá bá yóò ṣèwé. Irú yàtọ̀ ọjẹ́ kọ sẹ́ni ó lè bèrè ẹ̀. Wọ́n gbọ́n ọdún sẹ́yìn wọ́n gbọ́n ọdún sẹ́yìn flashback. Ta ló mọ̀ pọ̀ dà báyìí? Wọ́n gan fúnra ìjọ mọ̀ pọ̀ dà báyìí? Wọ́kọ́dì bàná ti lè mulúkù. Ntọ́ wa ṣẹlẹ̀ sí ọkọjá bàmágàjì. Ntọ́ ṣẹlẹ̀ sí ọkọjá gbàyàn lọ́gbọ̀n ọdún sísì. Báyọ̀ lè tọrọ kó wọ́n rírú ẹ̀. Káyì. Àwọn bó ti da Musa ìdílé ṣe tọrọ. Àwọn bó ti da Musa ìdílé ṣe tọrọ. Yóò ṣe wí. Bẹ́ẹ̀rẹ̀ irú ìyàtọ̀ jẹ́ wọ́n jọ kan. Ẹbí rẹ̀ wù. Ẹnì kan sọ fún mi lánàá pé senate president wọn sọ wọn fìtí rẹ báyìí wọn sọ wọn ṣe wàhálà rẹ báyìí wọn sọ wọn sì pinnu ẹsẹ sùúrù njọ wọn ti bí kò jìyà rí. bẹẹni ọmọ tí ń jẹ yá bẹẹ ni yanjọ yóò máa wò ó ni. kò jìyà rí kọrẹ gbin rí kò ní dààmú kan rí tèdè bí ọ wà wọn nǹkan ọlọrun máa wá sọfẹ ni. ọmọ ọlọrun yìí sọfẹ ìtẹ́mìrì mi tiẹ̀ nu. kò lè dá fún ẹyin sílẹ̀. ẹ má wọlé sá ẹ má wọlé sá ẹ ma wele sa olówó afa olówó afara ọlọ́wọ́n ni dọ̀rọ̀ yẹn ru barikọ ala nama hama alala ayila ha ilala ne ko aliyu kọ́ la aliyu karama la wajiyahu sẹ́dina ale tún sọ̀rọ̀ látẹkùn bimá nẹta mẹ́ndùnìyà kafari hàn látẹkùn sẹ́nitọ́ dr sayidu suwa látẹkùn bimá nẹta mẹ́ndùnìyà kafari hàn. Ntọ́lọ́n bá ní kó o rí ibi ọlọ́run bá ní ọba ara rẹ lónìí. Ntọ́lọ́n bá ní ọba ara rẹ lónìí. Sẹ́nitọ́ Dr. Sayidu Òṣùpá. Ìdá yìí ló ń bàbá. Mayọ̀. Mayọ̀ ń bẹ̀. Wàlá Takun. Àbá yìí. Wàlá Lima Fataka Miniha Tarijan Tarahan. Àbá yìí. Wàlá Lima Fataka Miniha Tarahan. Ọ̀gbọ́. Farahan Tarahan. Ọ̀gbọ́. Wọ́kẹ́ Wúmẹ́lì. Gbogbo ntọ́nà báníkọ̀ bá ara inú ayé lónìí. Bá ara rẹ inú ayé lónìí. Mayọ̀ wò látàkùn farahan. Mayọ̀ wò ẹ bá ń fọkùn rìn yílẹ̀ kọ́gbọ̀n tá n wí. Búrẹ́dì sálàlà. Wàlá Lima Fataka Miniha Tarahan. Èyí tọ́ba ti bọ́ ọmọ tọ́ba bọ́ ọmọ lọ́wọ́ rí. Nínú tí máa bọ́ ọmọ yẹn lọ́wọ́. Má bàánú jẹ́ lórí ẹ̀. Má bàánú jẹ́ lórí ẹ̀. Wàlá yan sisi aljanna ko to tɔrɔ yɛ ni. Abayi. Baba. Wala yɔ akiru taw bata lituli la amali. Masi lɔtutu baare lara ni tori yɛ rungba. Man saga n tɔgɔ pamile kun bɛ tuba lɛ kan de ye o. Dɔkitɔri Sayidu Suba. N tɔ bamile kun bɛ tuba la kɔkɔ de ye o. Ɔrɔ ali ni o. O ni mansa galati u doniyawu hasira akara ta hu. Ɛni aye ba koro juba toko bisi ba. Tɔ ye pe tori aye le bisi. Irun kiri bɔ irun keji bɔ. Tɔ ye pe tori aye le bisi. Afa yi hasira akara ta hu. Yosufu Alikama re. La ilaha illallah. Lọ́jà àkọ́kọ́ tuba fọlọ́ lẹ́ẹ̀kan. Kámọ́ bá sọ̀fọ̀ Alikiyama. Olúfinma. Olúfinma. Sayidu Òṣùpá sínítọ̀ ẹ pé ń ṣàlọ́ sínítọ̀ Abuja straight. Ọlọ́run sì rọrùn. Kí ló wí ọkùnrin yìí wí kan sí kámọ́lọ́rẹ́. Wọ́n kọ́ di bẹ́ẹ̀ ti lè mulúkù bí kò sùúrọ̀. Bẹ́ẹ̀ni. Falamu tẹ́bù kọ́ ilé mulúkù wà lálẹ́ kò sùúrọ̀. Àfa yìí. Sànà ha. Wọ́n gba yíká kiri lónìí. Àwọn olórí tó sáájú tiẹ̀. Wọ́kọ́ di bá. Náà ti lè mulúkù bí ikú sóra. Àwọn olówó kan ti wà lẹ́yìn ìdítàkọ̀ ìyálà ìyálé tẹ̀lé kọ̀ọ̀kọ́ rú ẹ̀rí. Falamu tẹ́bù kọ́ ilé mulúkù wà lálẹ́ kò sóru. Àwọn ò símọ́ ilé wọn ní ò símọ́ lónìí. Sànà ha. Ẹ. Ani lè kọ́
bihi wa la turidu gbogbo afayi kaliko siwo mbi ti oda siwo nbe wa la turidu ma para sibe mo ma para sibe ti oda mo wa men aulait au sin anfasidu afayi gbogbo nti abana won dada sinu ramadan baba dai ramadan elekun ni sataliko min aduwika kullakaidin sai do suba sataliko o to ba pade min aduwika kullakaidin oda won ta orisi oni na re ite ni na ti mo ni na oro o to hun ida kada la aduwu wal amutu kidu abayi ba won ta de ba fe para won tori re wo mo detesi won ma detesi won sa fun ole iwa won na ni o pa won ma detesi won wala tasma li badi nasi kaulan oni ti o dun leti wa ni o ma ko mo ko ni ta ni fe gbo ben wala tasma emi o la kebu koda ke orin kawun yan sanfa ni be ni ben aye sin se aye baba risa ti ko linjin ben ori ti ni ma be bu ben barisa o mo ba ti e lo ni ko yin na ba le na ni wala tasma li badi nasi kaulan awon to ma be bu barisa ma ko ni lo ti e o se n ba ti e lo fa ba'du nasi in ton sa malita mu yen ni ma ko tora ma won yin ton tele yin yi o won si mena fa ile yin o ma ba yi danu o sagbako inshallah wala tasma li ba'di nasi kaulan fa ba'du nasi masilubu li irada awon won yin ogboro danu ma yin lowo awon tele olufima olufima e je won mo olohun e je won ma nabi e wa je won ma tan pe ladehun inshallah e wa je won beru olohun nte ko la ton fe ko lara yin na otan be abu wi kasi you had dizu an akhihi bi ghairi ilmin afai li naili bada sharaf al riyada kilo ton bo ma ya re je ka kilo de ton se ba jo ma ya re ka kilo de kilo de bo ba je nbe lo ni yo da fun ola la re un lo ko be ni so un lo ko ma da fun e ni kilo mi o ma ja ata qul khalaiqu duna sidikin afai yubadilu fil khalaiqi wa shahada saido su pa de do kas ka de do kas ba mo de do ma bo do wa ni ma bo wa ni ma bo ri ai ma ma bo so ma bo ma bo ai ndie ma bo ai ndie he o ti o to ba na o to ba na ma ya bo en so to raba na lo ami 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 ko ri wa wo be ma ya bo re so to ra ba na lo ami eni ba ya we re laye wa ya bo re so to kaskia abe ni to ni warapa wa ya bo eso to ati gbogbo nti oda ti abe ni soko roparo se ito suga arun hedi hiv pelu ebola mama josi agba ko wa ni tori tanabi dogba bi ama aye e ba gbo soke ma ya bo eso to ra ati gbogbo ti o da ti ya be ni soto roparo se ito suga arun redi hiv pelu ebola mama jose agba ko wa ni tori ta ke baba yo dun pada si lo ni e ba ngbo soke mo fe ki gbogbo olufima e ma bo e wa sanwo adu asaidi osupa e wa sanwo adu asaidi osupa maya bo soko abana gbogbo olufima ma bo e wa sanwo adu atọ́bìnrin atọ́kùnrin olúfimọ́ kò sí iye tó kéré. wọ́n yàbọ̀ ẹ sọ́tọ̀ àti gbogbo tí ó dá ti yàbẹ̀ ní sọ́tọ̀. rọpárọ ọsẹ ìtọ́súgà àrùn éèdì hiv pẹ̀lú ebola mama jose agba ko wa ni tori tanabi gbogbo abi ama aye ba ngo soke maya bo oyoyoyo ayeye ma ba wa sanwo maya bo sotora banolo maya bo sotora banolo ya were laye wa ya bo soto abe ni to ni warapa wa ya bo soto ati gbogbo ti o da ti ya be ni soto roparo se ito suga arun edi hiv pelu ebola
Mama Jose agbako wa nitori tanabi. Gbogbo bi amaye bango soke. Gbogbo olufin mo. Sotora. Gbogbo yeye. Oya wa so mo. Sotora ba na don lecturer. Sotora ba na lo. Ori pe eyan ba ya were la e wa ya bo. Ba lo ba lo. Abe ni to ni wa ra pa aya bo e soto. Ati gbogbo un ti o. Gbogbo an to so wa adua ni mo wo ori ni o. Parose ito suga. Ori embe yen. HIV pelu Ebola. Gbogbo lálọ́ yóò ti fún ọ. Akínà pọ̀ bàbàbàbà. Ayé ló mú orúkọ lọ́lẹ̀ ọlọ́kà. Ayé ló mú agùntàn lọ́lẹ̀ ọlọ́kà. Gbogbo fẹ́ràn Sàyìn Òṣùpá. Sọpẹ́ sọpẹ́. Níbi wọ́n ti pa màálù òní. Nílé dùn ní. Olówó àfàrà olówó àfàrà yẹn ni. Ayé ló ṣe àtọkùn rẹ̀ dáàmú lọ síbẹ̀. Mo fọ rẹ́rẹ́bẹ̀ ọ anẹ́bí Mohammed. Bọ́lúbàgì yóò ti kú o. Kò tí kú o, kò gbọdọ̀ má kú o. Olúfinma mama jẹ́ kọ́ wa ayé tẹ̀ ọ́. Oyayọ yọ. Mú orúkọ lọ́lẹ̀ ọlọ́ka. Olúfinma pọ̀jù báyìí lọ. Ayé ló mú agùntàn lọ́lẹ̀ ọlọ́ka. Níbi wọ́n ti pa màálù nílé dúnìyàn. Ayé ló ṣe àtọkùn náà mo lọ síbẹ̀. Mama jẹ ko wa ye te o tabi Olorun. Mama jẹ ko wa ye te o tabi Olorun. Tori pe aye lo mu oruko lole oloka. Aye lo mu agutan lole oloka. Nibi wo ti pa malu nile duniya. Aye lo se atokun re to mu lo sibe. Mo fore rebe o anabi Muhammad. Mama jẹ ko wa ye tẹ o tabi Olorun. Ami mẹta mẹta. Amina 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 ya Allah. Sàyìn Òṣùpá. Ẹ̀yin olúfinma ẹ̀dákùnrin tó bá ti náwó kọ́ lọ́jọ́ kò fẹsẹ̀ kó tún bá. Ẹni bá ti náwó kọ́ lọ́jọ́ kò lẹ̀. Dr. Sinitọ Sàyìn Òṣùpá. Dákun ẹ̀tẹ́wọ̀ rẹ̀ àmọ́ kí n tó ṣe kó tún bá. Kí n tó ṣe hotuba. Ká tó ṣe hotuba. O ti fún mi lọ́ndẹ́ tàwùsàn. Bẹ́ẹ̀ni. Ọlọ́run fà bẹ́ríkà sí i. Ami. Ẹ dákun jàmá torí Ọlọ́run. Torí Ọlọ́run. Mo fẹ́ gbowó àwọn àfọ àtọwà ní òkú. Ẹ dákun ẹ gbà. Kí n tó ṣe hotuba. Ṣá Ọlọ́. O ti fáwọn àfọ àlóhùn tiẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn ló kù. Bẹ́ẹ̀ni. Olówó àfàrà. Olówó àfàrà. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Olówó àfàrà àìrí yín bí ẹ̀dá kan wọ àwọn àfà ẹ̀sìn bàbá dáadáa yìí. Wọ́n ti fún alóòtú wọ́n tán mú àwọn àfà náà bọ̀ wá. Bẹ́ẹ̀ni ẹ mú àwọn àfà wá. Olówó àfàrà tọ̀ tí wọ́n lọ́wọ́ àwọn àfà ni. Ẹ̀yìn dà owó àwọn àfà ni. Thank you. Ẹ ṣe. Ẹ̀dá kan èyí èyí olúfinma. Wọ́n àwọn àfáàdà àtọwà àwọn àfáàdà àtọwà ní òkú. Go back to your seat. Ẹ dákun àwọn ẹni wọ́n tẹ́ni tán tẹ́ra táwọn àfi wọlé. Bẹ́ẹ̀ni. Àwọn náà gbà wá lálejò. Bẹ́ẹ̀ni. Ẹ̀ka alẹ́ ò sì gbọ́dọ̀ jiyàn yó. Bẹ́ẹ̀ni. Ẹ̀ka alẹ́ kò gbọ́dọ̀ jiyàn yó. Bẹ́ẹ̀ni. Dr. Sàyìn Òṣùpá. Ẹ dákun ẹ bá nàka àtà ìyá tù sí. Ẹ má nàka àrí o. Ìka àtà Allahumma inna nas'aluka min khayri ma ta'lamu. Amin. Wa na'udhu bika min sharri ma ta'lamu. Amin. Wa nastaghfiruka min kulli ma ta'lamu. Amin. Innaka ta'lamu wa anta Allah maliku yawmiddin. بسم الله الرحمن الرحيم امين سبح اسم ربك الاعلى امين gbogbo n to pari sebi la to gidele fatiha
kò sí kẹsùrọ̀ mbẹ o ní wálé láyéláyé. Ami. Sẹ̀bi simara bí kalẹ̀ àlá. Alẹ́dí kọlákọ̀ fọ́sẹ̀ wá. Wọlẹ́dí kọdára fàdá. Wọlẹ́dí akọ́rọ́jà lè mariá. Fọjálẹ̀ ó kò sá àdé àwá. Sanukuli ka fọlá tansá. Ilá maṣá alọ́wọ́ iná wò yá lẹ́kùnrin tí ara wọ́n máa yà kọfá. Wọ́n yẹ sírú kàlí ìṣúra. Fọ́sákiri náà bá ti síkira. Wayataja nnabu ala asikɔ. Alɛdi yasira nara ni kukurɔ. Sumala ya mutu fi ya wala ya ya. Kɔni a fula a ma ta saka. Wasakara sumala bi ba sɔnna. Bali tun siru nana a y'a ta duniya. Wala a kira to kairu wa bi kɔ. Ina a sa la bi su belewu la. Su fi bira i ma wa Musa. Amina. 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 Amina ya Allah. Emi ni mo bi walayi emi ni mo bi. Emi ni mo bi. Ọbẹ̀ ni bá a dára, a fi ṣe yànnà ni. Emi ni mo bi. Ọjọ́ ti lọ. Ọmọ mi kọ́, walayi mi ò máa rí. Ọkọ ti fa wo, ọmọ mi kọ́. Walayi mi ò máa rí. Èrè ni mo ọmọ. Tá a yẹ ṣe pé mú. Ọmọ mi kọ́. Ọmọ ti fa wo. Ọmọ mi kọ́. Imú ti. Ọmọ mi kọ́. Ọmọ jagidi jagan. Ọmọ mi kọ́. Ọmọ ìyá dayọ̀ bẹ́ẹ̀. Ọmọ mi kọ́. Ọmọ ilé ti yìnbọn. Ọmọ mi kọ́. Ọmọ agbé wiri. Ọmọ mi kọ́. Ọmọ ti dá lérú. Ọmọ mi kọ́. Ọmọ ti dá lúru. Ọmọ mi kọ́. Ọmọ rédé rédé. Ọmọ mi kọ́. Ọmọ jagba jagba. Ọmọ mi kọ́. Ọmọ kahun kahun. Ọmọ mi kọ́. Olórí bu ọmọ. Tá a yẹ ṣe pé mú. Ọmọ mi kọ́. Yé ó dáná. Ìyá mi ni. Wàlá ayé òun ló bí mi. Ìyá dáadáa. Ìyá mi ni. Wàlá ayé òun ló bí mi. Olórí ilé ìyá tára yé ṣàdọ̀ fún. Ìyá mi ni. Ọjọ́ ti lọ. Ìyá mi kọ́. Wàlá ayé mi ọ. Ìyá ti ṣe pé. Ìyá mi kọ́. Wàlá ayé mi ò mọ̀ ẹ́ rí. Èrè rí fún ìyá tára yé ṣe pé fún. Ìyá mi kọ́. Ìyá jẹ́. Ìyá mi kọ́. Ìyẹ́gidi lọ́sàn-án. Ìyá mi kọ́. Ọba Dalẹ́ Adéyẹ. Ìyá mi kọ́. Ìyá túlé túlé. Ìyá mi kọ́. Ìyá òtúgbẹ̀ gédé. Ìyá mi kọ́. Ìyá Múnábìkì. Ìyá mi kọ́. Ìyá Alárọ̀ká. Ìyá mi kọ́. Ìyá Oníbàjẹ́. Ìyá mi kọ́. Ìyá Umu Elépè. Ìyá mi kọ́. Umu Elépè. Ìyá mi kọ́. Olórí bú ìyá tára saidi oṣupa olufimọ